ọwọ́ ọlọ́pàá tẹ agbálẹ̀ ilé ìwòsàn tí wọ́n bá ọ̀pọ̀ olubi ọmọ lọ́wọ́ rẹ̀ níbi tí ó ti fẹ́ tà á. ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ òṣìṣẹ́ ilé ìwòsàn kan tí wọ́n bá ọ̀pọ̀lọpọ̀ olubi ọmọ nínú báàgì kan tó gbé dání. iléeṣẹ́ ọlọ́pàá ní ọwọ́ tẹ obìnrin náà Rose Nnizi níbi tó ti ń wá oníbàárà fún àwọn olubi ọmọ tó gbé dání náà lẹ́yìn tí èèyàn kan ta wọ́n lólobó. ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé ní ẹkùn ìlà oòrùn Mpumalanga ní orílẹ̀-èdè South Africa. nígbà tí a mú obìnrin náà, a bá àwọn olubi ọmọ púpọ̀ ní àpò kan tó gbé dání. ó jẹ́wọ́ fún wa pé agbálẹ̀ ilé ìwòsàn kan ní òun. iléeṣẹ́ ọlọ́pàá sọ nínú àtẹ̀jáde kan tí wọ́n fi léde ní ọjọ́bọ̀ ní obìnrin náà ẹni ọdún 39 fojú ba ilé-ẹjọ́ fẹ̀sùn pé ó ní ẹ̀yà ara èèyàn lọ́wọ́ lọ́nà àìtọ́. wọ́n ti gba àwọn olubi ọmọ náà tí wọ́n sì ti lọ ṣe àyẹ̀wò wọn. iléeṣẹ́ ọlọ́pàá ní àfúrásì náà ń wa ọkọ̀ ó fẹ́ lọ agbègbè Nelspruit nígbà tí ọwọ́ àwọn ọlọ́pàá tó ń wọ́de ní ìlú Lydenburg tí wọ́n tún máa ń pè ní Mashinshing tẹ̀ ẹ́. ọlọ́pàá ní àwọn kò lè sọ pàtó iye olubi ọmọ tó wà nínú àpò tó gbé dání nígbà tí wọ́n náwó gan-an. a ti fi ẹ̀sùn tó tọ́ kàn án tó sì jẹ́ pé ó ṣeéṣe kí ẹ̀sùn rẹ̀ tún lékún bí ìwádìí bá ṣe ń lọ. ní oṣù tó ń bọ̀ ní ìrètí wà pé àfúrásì náà yóò tún fojú ba ilé-ẹjọ́ fún ìgbẹ́jọ́ láti gba béèlì rẹ̀. iléeṣẹ́ ọlọ́pàá kò sọ ohun tí wọ́n máa fi àwọn olubi ọmọ náà ṣe, àmọ́ àwọn kan nígbàgbọ́ pé jíjẹ olubi ọmọ máa ń mú kí omi ọmú jáde fún ẹni tó bá ń tọ́ ọmọ lọ́wọ́ tàbí jẹ́ kí obìnrin tètè padà sípò lẹ́yìn tó bá bímọ tán. àmọ́ ìmọ̀ sáyẹ́ǹsì kò tí ì fi ìdí èyí múlẹ̀ o. ní South Africa, àwọn ìpànìyàn kan ni wọ́n fi orí rẹ̀ sọ lílo ẹ̀yà ara èèyàn fún àwọn oògùn ìbílẹ̀. ní ìbẹ̀rẹ̀ oṣù yìí, oníṣẹ̀ṣe Mozambique kan fojú ba ilé-ẹjọ́ nígbà tí wọ́n ká àwọn ẹ̀yà ara kan mọ́ lọ́wọ́ ní ìlú Tshwane. àwọn tó ń ṣe ìwádìí ní ó ṣeéṣe kí àwọn ẹ̀yà ara tí wọ́n bá lọ́wọ́ oníṣègùn náà jẹ́ ti ọmọbìnrin kan tí wọ́n pàdánù lọ́dún 2023 tí wọ́n sì yọ àwọn ẹ̀yà ara rẹ̀ lò. ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ o. ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. àsìkò ojúlọ́nà sinimá tuntun tó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀, sinimá tuntun ìlú lórí ìkànnì Jígí Alára eléyìí tó máa jáde ní ọjọ́ 24 oṣù kẹsàn-án ọdún tí a wà nínú ẹ̀ yìí. Abdulkareem Nimat ló ti ń jábọ̀ ìròyìn. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.